wọ́n á mọ̀ kí wọ́n ní agbọ́jọ́ ọkú bàlùkànyà. Àwọn onílù á wí pé àwọn lọmọ agbọ́jọ́ ọkú bàlùkànyà. Kí ló bí oríkì yìí? Kí làwọn nǹkan tó rọ̀ mọ́? Ohun tá a fẹ́ gbé yẹ̀wò láàrin ìṣẹ́jú díẹ̀ lórí ètò wa ètò yín ìṣẹ̀dálẹ̀ àbínibí wa fún tòní rèé. Olókùn ẹ̀ṣin. Àwọn wo lolókùn ẹ̀ṣin lọ́yọ̀ọ́? Ó yá, ẹ jẹ́ á lọ. Ìṣẹ̀dálẹ̀ bàbá wa, ohun àbíwábí bàbá wa ni. Àṣà ọmọ Yorùbá, bóyá tó máa ti ẹ̀kú o, ká tó ṣàna ṣe dáadáa. Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì ìṣẹ̀dálẹ̀ àbínibí wa. Káàbọ̀ sórí àkọ́tún ètò wa ètò yín ìṣẹ̀dálẹ̀ fún tòní. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lorúkọ tí mò ń jẹ́. Bí òní bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin ó darapọ̀ mọ́ wa lójú òpó yìí, oore pàtàkì tí ẹ lè ṣe fún wa ní kẹ́ rọra tẹ aago lójú òpó yẹn láti darapọ̀ mọ́ wa. Èyí ni pé kẹ́ ẹ subscribe. Ẹ darapọ̀ mọ́ wa kẹ́ ẹ sì jẹ́ kí a mọ èrò àti àríwísí yín lórí àwọn àgbéjáde wa kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀ wípé ẹnìkan yìí gbọ́n tán? Àwọn àkíyèsí àti àríwísí àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa tẹ́lẹ̀, ó wà lára ohun tí ó ràn wá lọ́wọ́ láti máa ṣiṣẹ́ sí i. Nítorí náà, a retí àríwísí tiyín náà lórí fọ́nrán eléyìí tí a fi síta. Ìlú Ọ̀yọ́ ọmọ Láàfin Òjó Pàṣẹkẹrì ọmọ Àtìbà ó ńlá lọ. Olókùn ẹ̀ṣin. Ẹ jẹ́ kí n ṣàlàyé ohun tí a gbọ́ pé ó bí orúkọ oyè yìí gan. Ṣé ẹ mọ̀ wípé orúkọ oyè ni tó ti wá di orúkọ ilé ní Ọ̀yọ́? Títí di ìsinyìí, ilé Olókùn ẹ̀ṣin ń bẹ lọ́yọ̀ọ́. Ẹni ẹ bá rí ẹ béèrè wò. Àwa wá bẹ̀rẹ̀ látorí kí gangan ni ìtumọ̀ orúkọ yìí, kí ló bí i? Ní ayé àtijọ́ ní ìgbà ìwáṣẹ̀, ṣáájú kí ọ̀làjú tó dé àwùjọ Yorùbá, ṣé ẹ mọ̀ wípé bí àwọn èèyàn bá fẹ́ lọ láti ìlú kan sí ìlú kejì, ẹsẹ̀ ni wọ́n máa ń rìn. Eléyìí á máa jẹ́ kó gbà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Àmọ́ nígbà tí ojú bẹ̀rẹ̀ sí ní là díẹ̀, ó di wípé ká máa gun ẹṣin. Ẹṣin tí a wá ń sọ ní ìgbà náà, owó kékeré kan wọ́n fi ń ra ẹṣin. Bí èèyàn ò bá ní jọ̀gbọ̀jọ̀gbọ̀ lápá tó dásà mo kí ọ kò lè dábàá wípé òun fẹ́ ra ẹṣin. Ògédé àwọn tí wọ́n máa ń ní ẹṣin ní ìgbà náà, ọba àti àwọn díẹ̀ tí wọ́n bá rí ajé ṣe fújà láàrin ìlú, tí wọ́n ní búrùjí lápò, ìwọ̀nba àwọn tí wọ́n máa ń rí owó ra ẹṣin. Ní ìgbà ní ayé àtijọ́ tí à ń sọ yìí, kò sí ẹni tí ó lè tọ́ka sí wípé pàtó ọdún báyìí. Èèyàn kàn lè fi ojú bù ú ni. Torí pé ṣé ẹ mọ̀ pé púpọ̀ àwọn ìtàn yìí àtẹnudẹ́nu ni. Gẹ́gẹ́ bí a ṣe wá gbọ́, ní ìgbà tí wọ́n bá wá gun ẹṣin, ṣé ẹ mọ̀ pé bá a bá fẹ́ gun ẹṣin, wọ́n á máa fi okùn ṣe ìjánu ẹ̀. A sì ní ẹni tí ó mú dání tí a máa darí ẹṣin òun tí ò fi ní di ẹni tó mú dání yìí. Ọwọ́ ẹ̀ gangan ni gbogbo irú iṣẹ́ tí ẹṣin yẹn á lè ṣe, ọwọ́ ẹ̀ ló wà. Ibi tó bá ti fẹ́ kí ẹṣin ó sáré, ó mọ bí ó ṣe rọra dẹ okùn rẹ̀ bí ó ṣe tẹ̀ ẹ́, tẹ́sìn wọn ò fi mọ̀ bóyá kó wọ́n ó sáré. Ibi tó bá ti fẹ́ kí ẹṣin ó rọra rìn, ó mọ bí ó ṣe so okùn ẹ̀ yìí. Okùn yìí ó ní ìjánu ẹ̀ tó dàbí síẹ́rì ọkọ̀ tá à ń wà lásìkò yìí. Ẹni tó wá jẹ́ olókùn ẹṣin àkọ́kọ́, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ọba mọ pàtàkì irú iṣẹ́ tí ń ṣe. Yàtọ̀ sí eléyìí, àwọn ìjòyè náà mọ irú agbára tó wà lọ́wọ́ ẹni tí ó ń fa okùn ẹṣin ọba. Torí wípé bó bá fẹ́ gbẹ̀mí ọba láì lo àdá láì lu ọ̀bẹ, agbára rẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Láti lè wá máa kíyèsí ìwà àti ìṣe àwọn tí wọ́n ń jẹ ẹṣin ọba yìí, òun ló bí òfin tí wọ́n fi kà wọ́n mọ́ àwọn abọ́bakú.
ní ilẹ̀ Ọ̀yọ́. Ẹ wá gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, gẹ́gẹ́ bí àlàyé tí a gbọ́ tí èmi náà sì ń ṣe fún yín. Agbára ńlá ló wà lọ́wọ́ ẹlẹ́ṣin ọba. Ní àsìkò tí ọba bá wà lórí ẹṣin, òun ni adarí ìrìn tí ọba ń rìn. Gbogbo àwọn àgbà ni wọ́n sì mọ irúfẹ́ agbára ẹ̀. Ọba aládé tó wà lórí ẹṣin náà mọ̀. Torí ẹ̀ ni ló fi jẹ́ wípé nígbà wọn ṣe ó ti mọ̀ pé bí ẹ̀mí ọba bá fi lè ré lórí ẹṣin tó bá bẹ̀ lọ, òun náà ṣe tá àti lọ́nu. Yàtọ̀ sí eléyìí, gbogbo ibi tí ọba bá dé tí wọ́n bá ti ń pọ́n ọba lé ni wọ́n ti máa ń pọ́n olókùn ẹṣin náà lé, torí wọ́n mọ̀ wípé ẹ̀mí àti ìrí ọba ọwọ́ rẹ̀ ló wà. Láti lè dè wá máa mú kí ìpayà àti ṣe ibi ó wà nínú wọn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun ló bí kíkà wọ́n mọ́ àwọn tí wọ́n máa bá ọba tí wọ́n máa ń sin mọ́ Aláàfin nígbà tí ilẹ̀ bá bàjẹ́ lọ́yọ̀ọ́. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá súnmọ́ ni tó lágbára láti dẹ́mi ẹni légbodò, òun ni wọ́n máa ń ṣírò pé tí ó lóòótọ́ ló lágbára òun torí ipò tó dì mú, ṣùgbọ́n yóò ní tó bá ti rántí wípé bẹ́ẹ̀mi ẹni yìí bá mọ̀ ti bọ́, òun náà ń lọ sí i, a máa jẹ́ kí wọn ó díwọ́ wọn tí ẹ̀ ní lè ronú wípé káwọn ó fi ẹṣin ọ̀hún káwọn ò fi ṣe ọba ní ìjàmbá. Èyí ò jẹ́ ìdí tí a gbọ́ tó mú kí wọ́n ó ka olókùn ẹṣin mọ́ àwọn tí wọ́n ń bọ̀ bá ràjò ìkẹyìn ó bá di wípé ilẹ̀ bàjẹ́. Tí ẹ bá wo àwọn tí wọ́n là kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń bá ọba lọ yìí, ẹ rí i pé àwọn tí wọ́n súnmọ́ ọba dáadáa, ẹni tó jẹ́ ààyò ọba nínú àwọn olórí tó ṣeé ṣe kí ó lóun ó fẹ́ wò pé bóyá òun ó fi májèlé sínú oúnjẹ àbí nǹkan kan, ó wà lára àwọn tí ń bá ọba lọ. Ẹni tí ó jẹ́ àrẹ̀mọ ọba ní ìgbà náà tó lè rò wípé bóyá bóun bá dẹ̀mí bàbá òun légbodò òun ó lè bọ́ sípò, òun náà wà nínú wọn. Èyí ò bá òun ní abẹ́ẹ̀bẹ̀. Kí wá ló bí oríkì tí wọ́n máa ń kì wọ́n? Àwọn ọmọ agbọ́jọ́ ikú gbàlù kànyà. Ìdí tí wọ́n fi máa ń kì wọ́n ní oríkì tínú wọn fi máa ń dùn ní wípé wọ́n gbàgbọ́ wípé bí àwọn ṣe wà ní ipò pàtàkì sí Aláàfin ní ayé yìí, náà ni àwọn á tún di ipò pàtàkì mú pẹ̀lú ọba ní ayé kejì. Nítorí náà, bí ó bá ti di wípé ilẹ̀ bàjẹ́, lẹni tó jẹ́ olókùn ẹṣin náà ó ti máa palẹ̀ mọ́, torí wípé ẹni tí ń fa okùn ẹṣin fún un ló lọ́hùn. Gbogbo ẹni tí ń fa okùn ẹṣin fún bá wá lọ bí ò bá tẹ̀lé, ta ni ó tún máa fa okùn ẹṣin fún ọba lọ́hùn? Èyí ò ní èrò àti ìgbàgbọ́ àwọn tí wọ́n jẹ́ olókùn ẹṣin ní Ọ̀yọ́, tí wọ́n fi máa ń gbàlù tí wọ́n máa ń jó lásìkò tí ilẹ̀ bá bàjẹ́, káwọn náà tí wọ́n fi máa búra, torí wọ́n ti mọ̀ wípé níjọ́ tílẹ̀ bá ti bàjẹ́, ọjọ́ ikú tiwọn náà ti lọ́jọ́. Bí wọ́n bá ti dájọ́ ọjọ́ tí Aláàfin ó re bàrà, wọ́n ti mọ̀ pé ọjọ́ náà ò ní wọ̀ báwọn náà. Wọ́n wá máa yọ̀, inú wọn ó máa dùn wípé àwọn wà ní ipò pàtàkì, àwọn kó ipa pàtàkì nínú ayé Aláàfin ọ̀hún láyé, àwọn ò tún lọ máa bá a lò gbà ní ayé kejì. Bí wọ́n sì ṣe ń ṣe, bí ayé ṣe wà, bí wọ́n ṣe ń ṣe ní ayé àtijọ́ rèé kó tó di wípé ọ̀làjú dé. A gbọ́ wípé lásìkò Aláàfin Láwání Agogo Ìjà, òní òpin dé bá kí olókùn ẹṣin ó máa bá Aláàfin kó máa bá kú.
àti pé tá a bá tún wá kíyèsí náà ní àsìkò yìí a rí wípé ọba wo ló ń gun ẹṣin mọ́, ẹṣin wo ni wọ́n ń fa okùn ẹ̀ mọ́. Lóòótọ́ ni ò sí ọba tí ó ń gun ẹṣin mọ́, tí ò sí ẹni tó ń fa okùn ẹṣin mọ́, àmọ́ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tí ó ṣe pàtàkì tó yẹ ká mọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, òun ni ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ kí a tún wò wípé ká mú wá sí ojú ìwòran yín, pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́ kí wọ́n ó fi lè mọ̀ pé ní àsìkò ìgbà tí ọkọ̀ ò tí ì dé sáwùjọ Yorùbá, tí ó jẹ́ wípé ẹṣin ni àwọn ọ̀tọ̀kùlú ń lò, eléyìí tí ọba aládé ọba Aláàfin kí ọ̀kan pàtàkì nínú àwọn tí à ń tọ́ka sí gẹ́gẹ́ bí ọ̀tọ̀kùlú ní ilẹ̀ Yorùbá. Nígbà tí ẹṣin jẹ́ ohun ìrìnnà pàtàkì, àwọn kan wà tí wọ́n máa ń ṣe àmójútó ìkójánu ẹṣin, tí wọ́n máa ń ṣe àmójútó okùn ẹṣin, tí wọ́n máa ń kójánu ẹ̀, tí wọ́n máa ń ṣọ́ ìrìn ẹ̀, ìṣesí àti bí wọ́n ṣe fẹ́ kó rìn ní àsìkò kan ní ìgbà kan. Àwọn tí wọ́n sì jẹ́ olókùn ẹṣin yìí gẹ́gẹ́ bí agbára ṣe wà lọ́wọ́ wọn torí iṣẹ́ tí wọ́n ń ṣe pẹ̀lú ẹṣin, bẹ́ẹ̀ náà ni àṣà Yorùbá náà mọ̀, táwọn náà sì fi nǹkan mú wọn mọ́lẹ̀ láti lè má jẹ́ kí èrò burúkú ó wá sọ́kàn wọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ ni wọ́n fi ohun pàtàkì mú wọn mọ́lẹ̀ láti lè má jẹ́ kí èrò burúkú ó wá sọ́kàn wọn. Pẹ̀lú ẹ̀ náà wọ́n sì ń kà wọ́n sí, wọ́n ń pọ́n wọn lé, wọ́n ń yẹ wọ́n sí. Àwọn náà sì ń rí ara wọn gẹ́gẹ́ bí ẹni àyẹ́sí yìí, torí ẹ̀ ló fi jẹ́ wípé bó bá di àsìkò tí ilẹ̀ bá bàjẹ́, wọn yìí banú jẹ́, wọ́n gbàgbọ́ wípé báwọn ṣe yọ̀ ń bì làwọn ó tún lọ wọ́n máa bá Aláàfin yọ̀ ní ayé kejì. Àmọ́ ní ìsìn tí nǹkan ti yí padà, ìyípadà ti dé bá gbogbo nǹkan. Àmọ́ mo fẹ́ ká mọ̀ kẹ́ ẹ lè rí bí òye àwọn àgbà Yorùbá bó ṣe jinlẹ̀. Bí wọ́n bá fún èèyàn ní ipò, wọ́n ti mọ agbára tí ó rọ̀ mọ́ ipò téèyàn ní, wọ́n sì mọ tí wọ́n lè fi ṣe bí ìkójánu èèyàn tí ò fi ní di wípé omi ó padà ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ibi tí màá ti máa ṣẹnu mi ní déédéé síbí lórí ọ̀rọ̀ olókùn ẹṣin lónìí rèé. Ìpàdé wa tún di ní ọjọ́ míì, ọjọ́ ire, lórí àkọ́tún ètò wa, ètò yín Ìṣẹ̀dálẹ̀, nígbà tá a tún máa mú orí ọ̀rọ̀ pàtàkì míì wá lájọ máa gbé yẹ̀wò. Olúwabùkọ́lá Adélékè lórúkọ tí mò ń jẹ́. Èmi á máa sọ pé mi ò ní bá wọn lọ ìlú ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní bá wọn lọ ìlú kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Èmi ni mò ń lọ báyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lójú òpó Ìṣẹ̀dálẹ̀ Abínibí wa náà ni màá tún bá ní ire, ní ayọ̀, ní ìbùkún tó bá di ní ọjọ́ mi, ọjọ́ ire. Ògédé ire báyìí lójú owó rí, ògédé ire lójú wa ó máa rí o. Ẹ ṣeun, ẹ má gbàgbé o, ẹ tẹ aago láti lè mọ̀ bí a bá ṣe ń fi fọ́nrán tuntun sí ojú òpó yìí. Ẹ sì bá wa tàn kálẹ̀ káwọn tí wọn ò tí ì mọ̀ nípa ojú òpó yìí, káwọn náà ó lè mọ̀, fún ìgbélárugẹ èdè, àṣà àti ìṣe wa ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì. Ògédé ire báyìí lójú owó rí, ògédé ire lójú wa ó máa rí o. Ká fi ire pàdé. Olúwabùkọ́lá Adélékè Adébọ́lá dágbére fún yín pé ire o.